ṣàmọ́dún o, a ó jọ ṣàmọ́dún. Àjàní ẹlẹ́mì oní tètè gbà o, a ó jọ ṣàmọ́dún. A ó jọ ṣàmọ́dún o, a ó jọ ṣàmọ́dún. Ẹlẹ́mì oní tètè gbà o, a ó jọ ṣàmọ́dún. Àjàní ẹgbò ní ṣàjọ̀dún orí kádùn gbogbo aráyé wọn bọ̀ nígbà gèdè wá bá mi kí ẹni re. Ẹ wá bá mi kí àbíyamọ nígbòjò, ẹ wá bá mi kí àbíyamọ nígbẹ̀rún, ẹ wá bá ń ká kíkanjú tí ṣiṣẹ́ àkìn. Ìwọ náà kọ́ Elédùmarè ló fi ọ̀sà síwájú. Ó wọlé mọ̀nàmọ́ná lọ́sùnwọ̀n láwùjọ. Orí rẹ̀ ló gbé ọ́ tó fi sùnwọ̀n tó bá wùjọ wà mú bá mi àjà ní ẹ̀kọ́ ọdún. Ọkọ̀ bọ́sẹ̀ tètè bí wọ́n ní ké sí Adégbọ́lá o. Bí Ìsolúwọlé Adétúnjí títí lóye dá òjọba bòmí lọ bá mi àjà níbi ọba bòmí ló kúkú rí. Àjàní àgbò ọmọ balógun fi kìtì, ọmọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọmọ balẹ̀ láwẹ́. Lẹ́dẹ̀kùn mọ́ dágọ́jọ̀gọ́jọ̀ ọ̀hún kúkú jọ mèèyàn ní gbèsè iṣẹ́ ọwọ́ rẹ̀ lọ́jọ́ pọ̀ ọdún. Bámi o, ọkọ̀ ọdún, ọkọ̀ Bọ́sẹ̀dé Ọkúyèdùn, Díkìnì, Sọ̀bíọ̀nì, ẹnjìníà tó gbajúgbajà tó gbòde kankan ṣe bí wọ́n ní kí dákun wá dá mi lóhùn ìwọ ní ké sí. Onílò ní jẹ́ Àjàní o, ọmọ bá mi Moses Adégbọlá o. Onílò ní jẹ́ Mọ́désí Ọlọ́run ó kà sí lọ dákun mọ́ dágọ́jọ̀gọ́jọ̀ gbéra nílẹ̀ ọdí ìdí àrọ̀ láwùjọ. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé torí òyìn mo tiẹ̀ nínú afárá èkó ló mo tiẹ̀ lálàrèrè. Ejò lára bàtà rábàtà mọ́ tiẹ̀ nínú àpà. Alájà ní mọ́ tiẹ̀ láàrin wa ó kàdún àwọn sí pé pérépéré mo wá bá ọ̀dà sọdún. Ọkọ̀ ọdún Ọkúyèdùn ọ̀ nífẹ̀lẹ́ ìsànṣe mọ́ lágbára Elédùmarè ọba. Ọ̀yọ́ wọn láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dà wọn Àtìbà. Ọmọ títí rí méje lákì olùkọ́ ewu. Ọjọ́ tí ilé bá ti rí ni láwọn ọ̀hún kọ́. Ikọ̀ tí rí wẹ̀wẹ̀ jẹ, ẹ̀bì tí rí pẹ́kú, ìwọ̀ tí rí pẹ́já. Ọkà bàbà tí rí wọn lọ́kọ̀ ní ojú. Àwọn ọmọ kéékèèké Ọ̀yọ́ bí wọn ò bàbá gbà jẹ títí rí lọ́mọ ti rí Ọ̀yọ́ tètè wọn mi tẹ̀lé rúpa jíbọ̀kì. Ọmọ bá sanwó Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ nílé wẹ́wẹ́ ń bí orímọ̀ jogbo àlàkalẹ̀ ajága àṣẹ. Òlẹ́ aláàfin níbí ni ká mọ̀ wá ọlá ọlọ́láká. Ọ̀yọ́ níbí ni ká lọ rẹ̀ sá àsìgbà. Àsìgbà tó lòun bòde Ọ̀yọ́ jẹ́ níjọ́sí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Wọ́n dòyìn kápá, apá ò kápá. Wọ́n dòyìn kẹsẹ̀, apá ò kẹsẹ̀. Wọ́n dòyìn kákàǹgà kàǹgà ṣé kó sí. Orílẹ̀ ọ̀hún ṣe bórílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Àjàní àgbò máa ń gbọ́dún dùn ẹnu mi. Àbàjẹ́ owó pọ̀ ẹninú rẹ̀ ní kọ́. Alámọ̀jà kárẹ́rẹ́ mi Ọ̀yọ́ dùn jòyìn lọ Ọ̀yọ́ tètè mọ̀ mí tẹ̀lé rúpa ìjìbọ̀kì. Bàbá yín lọ́mọ aládé kan tiẹ̀mí.
àtìbà